Káàbọ̀ sí ojú òpó yìí níbi tí a ti ń kọ́ bí a ṣe ń kọ àwọn ọ̀rọ̀ Yorùbá kọ̀ọ̀kan sílẹ̀ lọ́nà tó tọ́. Lónìí ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú Ìṣọ̀lá. Tẹ́ ẹ bá fẹ́ kọ Ìṣọ̀lá sílẹ̀, báwo lẹ ṣe kọ? Èmi mo fẹ́ ṣe kọ ọ̀pọ̀ lè kọ báyìí. Bẹ́ẹ̀ bá kọ báyìí ẹ ṣí o. Nítorí wípé èdè Yorùbá kò fàyè gba àdìpọ̀ consonant tí àwọn olóyìnbó ń pè ní consonant cluster. Dípò tẹ́ ẹ fi kọ báyìí, bó ṣe yẹ kẹ́ ẹ kọ nìyí. Báyìí ni Ìṣọ̀lá. Ẹ mọ̀ wípé a ní sí a sì ní ṣí nílẹ̀ Yorùbá. Báyìí ni alifábẹ́ẹ̀tì àwa Yorùbá, a ní sí a sì ní ṣí. Dípò tẹ́ fi kọ èyí, báyìí lẹ́ ṣe kọ, èyí lẹ́ lò. Ẹ nílò láti ṣẹ̀kọ́ báyìí. Mo lérò pé ó yé yín. Bẹ́ẹ̀ náà ni ẹni tó bá fẹ́ kọ Shewa tàbí Ṣaléwá, bó ṣe yẹ kẹ́ ẹ kọ Shewa rẹ o. Báyìí ni, kì í ṣe báyìí. Tẹ́ bá ṣe nǹkan orúkọ yín báyìí, kì í ṣe orúkọ Yorùbá lẹ́ẹ̀kan o. Shewa rè, ṣí, ẹ, wí, ha. Àmọ́ ohun tó lè fà á ká rí consonant méjì papọ̀, ohun tó bá jẹ́ wípé àwọn consonant yìí bóyá ní àbí mí ni wọ́n. Ní àbí mí. Nítorí àwọn consonant méjèèjì tẹ́ ń wò yìí, àwọn nìkan ni wọn ò kì í dúró láàyè, wọn kò bẹ́gbẹ́ mu ni wọ́n. Tí a bá wá rí orúkọ bíi Bùnmi, báyìí lẹ́ ṣe kọ́. Nítorí pé ní àti mí wọ́n láǹfààní láti gba ohùn kárí, wọ́n sì láǹfààní láti jọ wà pọ̀. Tá a bá fẹ́ kọ ààrẹ, bóyá ààrẹ orílẹ̀-èdè, báwo la ṣe kọ? Èmi mọ bẹ́ẹ̀ ṣe kọ ọpọ́lẹ̀ nípa àwọn fẹ́ kọ báyìí. Ààrẹ, rárá, tẹ́ bá sì kọ báyìí náà. Ààrẹ, rárá, bẹ́ẹ̀ ṣe kọ nìyí. Ààrẹ dòdòrè. Mo lérò kò yé yín. Ẹ̀kọ́ wa tòní níbi la fi gún sí. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, a mọ̀ tẹ̀síwájú. Àmọ́kẹ́ ọmọ bàbá àbílí onílù náà ni. Adé di ọ̀sẹ̀ tó ń bọ̀ kí Elédùmarè kó máa kọ àtúnrin wa. Tẹ́ bá lóhunkóhun tí ẹ fẹ́ kọ́, abẹ́fẹ́ ṣonígbọ̀wọ́ ètò yìí, ẹ dákun ẹ kàn sí mi. Ire o, ẹ ṣe jẹjẹ.